orúkọ tèmi ni Alhaji Ibrahim Egbeyemi. Idris Egbeyemi ọmọ ọmọ olóyè Aminu Atanda Egbeyemi. Anisat ọmọ Egbeyemi Aya Olusore. Munirudin Temidayo Egbeyemi third generation of Baba Aminu. A ṣètò yìí ní ìrántí wọn gẹ́gẹ́ bíi pé àwọn ni wọ́n jẹ́ ẹni àkọ́kọ́ tí ó jẹ́ olóyè pàtàkì ní ìlú Ẹ̀gbá tó lè jẹ́ Muslim. Àwọn ọlọ́dẹ mú Islam wọ fámìlì wa tí gbogbo àfi jẹ́ Muslim lénìí. A wá sí òkè àgbò òun nílé bàbá bàbá mi láti wá ṣe ìrántí bàbá bàbá mi láti ṣe àdúrà fún wọn. Àwa ni wọ́n ní ká bi ọdún ìyàwó yìí ká fi ṣe first Ramadan lecture. A fẹ́ máa ṣe annual lecture yìí láti pé a máa ṣe lọ́dọọdún ní ìrántí bàbá wa Aminu Egbeyemi. Kí àwẹ̀ yìí jẹ́ okùnfà ìkóra ẹni níjàánu tá à ń pè ní discipline tí ó máa ń jẹ́ kí èèyàn ní ìbẹ̀rù Ọlọ́run. Ìbẹ̀rù Ọlọ́run yẹn lèèyàn máa ní tí ayé èèyàn máa fi dáa. Torí a gbàgbọ́ pé nínú oṣù lámìlánà oṣù yẹ́ṣẹ̀yẹ́ṣẹ̀ ni. Gbogbo tá a ṣe yìí kọ́ lọ gbà ní ìbàdàn fún wa. Ibi tí bàbá gbé nílé òru nǹkan táwọn àtàwọn mùsùlùmí láti Ìlọrin tó àwọn náà sọ bàbá ju mùsùlùmí tó àti gbà yẹn bàbá ti jẹ́ ẹlẹ́sìn Islam tó pé. Ẹgbẹ́ bàbá jẹ́ olórí àwọn alásàlátù ní ìpínlẹ̀ Abẹ́òkúta wa yìí. So bàbá jẹ́ ẹni tó kó ipa gidigidi nípa ẹ̀sìn Islam ní ìpínlẹ̀ Ogun State yìí. Fún ipa gidigidi tó kó nípa ẹ̀sìn Islam láti ṣe bẹ̀rẹ̀ first Ramadan lecture fún bàbá yìí fún láti ìsìn lọ tọ́lọ́ ọ̀dọ̀ ti yànjẹ́ fún ọtá ti bẹ̀rẹ̀. Bàbá bẹ́ẹ̀ fi àsìkò yìí ká fi pe àyàpéjọ àwọn àáfàá kan bá wa ṣàdúrà fún àwọn òkú wa. Bàbá bàbá mi ni gbogbo àwọn bàbá bàbá àwọn ìyàwó bàbá ni tí wọ́n ti lọ kí Ọlọ́run kó bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rí kó káwọn márùn-ún ro àlìjọ́n náà fi dà o. Kí Ọlọ́run dẹ̀ gbàdúrà gbogbo àwa tá a jẹ́ ọmọ ọmọ tá a ṣẹ́kù àtàwọn ọmọ wa àtàwọn ìyàwó kí Ọlọ́run kó gbé wa lórí sókè Ọlọ́run kó ṣe wá lórí ọmọ.